Yes, welcome and good day to another interesting edition of the industry. Of course, if you're familiar with us, if you're following us so well, you will understand that the industry is where we talk about the media space. We pick a subject, we pick discourse, and we try to expatiate and also make sense out of it. And this is the fifth episode, the fifth edition of the industry. Of course, you can always follow us on all our social media platforms to ensure that you catch up with all this various content we are dropping. On YouTube, you can search Primus Television, Primus Studios. On Instagram, at Primus Media City. On Facebook, at Primus Media City. Yes, today will be another engaging one. And I have here with me the General Manager of Pensioners FM. I have here with me Dr. Otumba Babatunde Tiamiyu. Welcome on board, sir. Israel, thank you so much. I'm happy to be here. Thank you for inviting me. Yes, I want to talk about something very interesting, and I want to talk about the rules, the codes, the ethics of the media space, especially broadcasting. And when I'm talking about broadcasting, we have podcasts, we have television, we have radio, but basically we'll be facing the radio part of it. And to start with, we have NBC. Yeah. We have the ethics. Yeah. Who is the body responsible for NBC? Who is the body responsible for the ethics? You mean, and what is the duty and role of NBC, which is Nigerian National Broadcasting Commission? Commission, yes. Then the ethics Yes. of the profession. Yes. Okay, thank you so much once again. When you talk about National Broadcasting Commission, NBC, is a body saddled with the responsibility of monitoring, evaluating, and guiding broadcasting houses on their daily duties and activities in line with the relevant sections of Nigeria Constitution. NBC is to regulate the content of any broadcasting house like radio and television. The behavior of the personalities, the OAPs, that is the staff of that particular radio station. The mode of presentation, what you're supposed to broadcast and what you are not supposed to broadcast. That's why you have some categories of materials or content marked as NBBT, not to be broadcast. The duty of NBC is to warn and sanction any hearing OAP or a media house, either radio or television, when you run foul of the codes of broadcasting being piloted by NBC to make sure that proper things go on air from time to time. You are not to commit is it slander now? Yes. And other errors of broadcasting. Then the percentage of your broadcasting for various types of programs. You talk about for radio, you talk about educating, informing and entertaining. In all these three aspects of broadcasting, you must share your program content into certain percentage. A radio or television house should have programs for both the young and the old and the children and gender related programs so that you maintain balancing. It is the duty of NBC to see that you are maintaining balancing in your broadcasting, especially news. You must always seek for nothing but the truth, and you balance it from various
concerned parties and angles to make your story a whole one and accepted to the code of the broadcasting and to the society, so that you won't cause problem in the society, you won't cause problem for yourself as an OAP, and you won't cause problem for your organization. Okay, so now, is it NBC also that is responsible for the ethics of the job? No. There should be a body, a professional body, to be saddled with the maintenance of the monitoring of ethics, the performance of on-air personalities, both on radio and television. The ethics has to do with the way you present your programs. Okay. Different from the professional way you have to present your programs. For instance, there's one important issue now, especially in radio broadcasting, that we are not looking at. Okay. This issue of talking on musical lyrics is totally wrong. You are not to talk on musical lyrics, because by the time you are doing that, you are confusing your listener. He won't know whether he wants to listen to the music or listen to what you are saying. If you have to, during the course of your program, a program that has to do with playing music and talking at the same time, the best thing for you, the professional thing for you, the ethical thing for you is to get an instrumental which will be going under by the time you want to start talking. If you want to play music, play music. If you want to talk. Don't do the two at the same time. You'll be confusing your listener, and at the end of the day, what you are doing may end up to be a nullity. Tabawo, because kini iba àwọn Yorùbá presenters we. Bẹ́ẹ̀ni. Daddy, taba paro. Tí wọ́n bá. Mo ṣe daddy. Colleague mi wá. Oya. Wọ́n pè mí daddy. Don't relegate me. Okay. Modego. Now, to be more realistic. Yeah. Now, tí àwọn Yorùbá presenters, àwọn Yorùbá, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lédè Yorùbá, tí wọ́n bá ń gbóhùn sáfẹ́fẹ́, ó máa ń dùn létí nígbà tí wọ́n bá ń fi orin sọ̀rọ̀. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì ni pé wọ́n máa ń tún rí ìmísí ìgbà. Nígbà tí orin ń lọ, tí wọ́n ń gbé wálẹ̀, wọ́n sọ̀rọ̀, sì tún gbé orin sókè. Kí la fẹ́ sọ sí yìí? Tá a fẹ́ sọ sí náà mo sọ lóyìnbó, àní tí ò da ò ló kọ méjì, kò da ní jẹ́sẹ̀. Kò yẹ kí èèyàn máa súfèé kó tó máa yín mú lẹ́ẹ̀kan náà. Òun gbé orin sókè. Bóyá mi fẹ́ràn orin Barrister nísìn, òun play orin Barrister fún mi, ó sì tún sọ̀rọ̀ lé lórí. Èwo ló fẹ́ ń gbọ́ nu méjèèjì? Sọ̀rọ̀ tó ń sọ ló fẹ́ ń gbọ́ ni àbí orin? Ojú ọ̀nà ibi tó ti ń ṣètò lọ́wọ́ yẹn, orin yẹn lè wọ̀ mí lára kí n mọ́ fetí sí nǹkan tó ń sọ mọ́. In tó dáa jù ni pé wá àkópọ̀ àwọn ohun èlò orin tó ìbò ń pè ní instrumental, tó jẹ́ pé òun ni wàá sọ̀rọ̀ lé lórí. Tó bá sì fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ẹ̀ náà, wàá gbé sí abẹ́ pátápátá, tó jẹ́ pé yóò kàn rọra máa dún díẹ̀díẹ̀, òun ni wàá fi máa sọ ọ̀rọ̀ ẹ lọ. Àmọ́ kẹ́yìn mò ń ṣe ètò lọ, ọmọ Barrister Agbájé wo rí lánàá ní kinní kan yìí, kò lè bí ìgbà tí èèyàn ń da ọpọlọ ẹni tó ń gbọ́ ètò rẹ̀ rú, òní kò dáa tó. A lè mọ wò pé ọmọ táyé ń bí ni ayé ń pọ̀n, ṣùgbọ́n nǹkan tí ò da kò lórúkọ méjì, àìdá ò lórúkọ méjì, àìdá náà ni ó mọ̀ jẹ́ láti bí tí ó fi délùú òyìnbó, àìdá ni àìdá ó mọ̀ jẹ́. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn òfin tí mò ń sọ yìí, ó pọ̀ gan lóríṣiríṣi. Ìkànnú ẹ̀ ni pé báwo ló ṣe máa ka ìròyìn tó máa ka ròyìn lédè Yorùbá tó tún máa fi bó sí. ọ̀sẹ̀ mú àpẹẹrẹ wá ká ọkọ̀ tó mọ ibi tá a ti gbé mu. Of course a rí àwọn tó yẹ pé tí wọ́n bá ń ka ìròyìn tí wọ́n bá kà wọ́n ó da ìbò pọ̀ mọ́, ó láwọn ọ̀rọ̀ kan tí wọ́n pè léèbò, wọ́n sì tún continue. Nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní àtìgbàdégbà wá, wọ́n máa sọ nǹkan kan ètí Yorùbá sọ wípé àìdàgbà jẹ́ra fún ẹ̀yin tẹ̀ bá ń jẹ́ra fún ẹ̀ má bínú o, àìdàgbà mọ akínmọ̀ rìn
n tó bá mọ̀ o ò mọ̀ ni n tó bá wá mọ̀ wọ́n ní kó o ṣèwádìí nípa if you are in doubt tó bá ń ṣiyèméjì lórí nǹkan kan find out tó bá ń ṣiyèméjì lórí nǹkan kan ṣèwádìí nípa ẹ̀. Ọlọ́run sì ti wá ṣe ní ìsìn àwọn nǹkan kan tí ó ti rọrùn pẹ̀lú ẹ̀rọ alágbèéká àti gbogbo ojú òpó ayélujára tó wà ń bẹ̀. Mi ò rò pé nǹkan kan fẹ́ẹ́ wà téèyàn ń wá káàkiri tí ò ní rí ju wípé kó wá máa sọ òyìnbó lọ. Ibi tí o ti lè sọ òyìnbó bóyá ìṣirò owó nítorí àwọn ọmọ òde òní tó ṣe ṣe kí èdè Yorùbá mọ̀ tí yé dáadáa tàbí kán mọ̀ tí kọ́ èdè Yorùbá débi tó kọ́ dé. O lè sọ wípé ìjọba lòun ọ̀nà owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 100 mílíọ̀nù náírà fún iṣẹ́ àkànṣe báyìí eléyìí tí í ṣe 100 million naira. So orí kan yàtọ̀ sí kí n sọ wípé ìjọba lòun ọ̀nà 100 million naira. So o ti rí yàtọ̀ nínú méjèèjì yẹn. So mo ti pa obì mo ti yọ àbìdún rẹ̀ fún ẹni tó bá ń gbọ́ mi wípé owó tí mo pè ní mílíọ̀nù lọ́nà 100 náírà òun náà ni òyìnbó ń pè ní 100 million naira. Ṣùgbọ́n yàtọ̀ sí kí wọ́n á bọ́ sórí ayé kí wọ́n á ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí lòun ná 100 million naira lórí iṣẹ́ àkànṣe omi adágún ibi báyìí ó yàtọ̀ síra wọn. When you are a broadcaster and you are a teacher at the same time. Pàápàá jùlọ àwa tá à ń lo èdè Yorùbá máa ń sọ fún àwọn tó ń ṣe ayan ògbìfọ̀ atúmọ̀ròyìn lọ́dọ̀ mi wípé bẹ́ẹ̀ ṣe ń kàròyìn ẹ máa ní lọ́kàn pé olùkọ́ ni yín ẹ̀ ń kọ́ àwọn èèyàn láwọn nǹkan tí wọn ò máa ti ọmọdé àti àgbà ibi tí abala to educate yẹn tó ti wọlé nìyẹn. Àwọn ọmọ tí wọ́n ń ṣe WAEC tí wọ́n ń ṣe ìdánwò oníwèé mẹ́wàá àṣejáde oníwèé mẹ́wàá tàbí àwọn ìdánwò míì lè tó jẹ́ ti àjọ JAMB ti àwọn àṣewọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga ọ̀pọ̀ gbà wọ́n nílò òǹkà tó sì jẹ́ wípé wọ́n lè má mọ̀ ṣùgbọ́n tí mo bá ti sọ wípé ìjọba àpapọ̀ ti ní láti ọdún tí ń bọ̀ o bílíọ̀nù kan náírà láfi máa san owó orí ọjà tó bá wọlé lẹ́nu bodè bílíọ̀nù kan náírà eléyìí tó jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù kan náírà 1 billion naira mo ti kọ́ ọmọ ní kìíní so tó bá rí nínú èdè Yorùbá wípé wọ́n ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù kan náírà á ti mọ̀ pé 1 billion naira ni mò ń sọ yàtọ̀ sí pé kí n sọ wípé wọ́n ní wọ́n ná 1 billion naira lórí iṣẹ́ kí ni Yorùbá 1 billion naira. mo gbọ́. mo kàn mú ìyàwó bíi àpẹẹrẹ ni o. Yes ó yé mi dáadáa I'm so clear. The truth of the matter is this ethics we're talking about it conform to the way the English broadcasters broadcast. Kò tiẹ̀ takura wọn rárá. Like when music broadcasters want to present, they come with their instrumentals, they use it. When they want to go for music break, let's go for music break. They play 2, 3 like that. But it's not so when it comes to Yoruba broadcasters. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rò pé this thing is peculiar, is a cultural thing that maybe we should also see, because I'm still going to ask one question that àwọn wo gan ni wọ́n ṣe àtò this ethics tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Now don't you say that this ethics conform to the Western way of presentation? It doesn't conform to our own indigenous way of presenting. See, in fact, till date, nobody have that problem with English broadcasters. But àwọn Yorùbá broadcasters, ṣé a lè sọ pé kíní yóò conform kò dáa tó fún Yorùbá broadcasters ni, bóyá wà peculiar to Yorùbá broadcast? Okay, it's an indigenous thing. This is not a Western thing. Now, ẹ jẹ́ ká wà ní òwúrò. Israel, gbogbo iṣẹ́ ló ní òfin àti ìlànà à ń tẹ̀lé, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ni sá. Bí wọ́n ní ààbọ̀ ẹ̀kọ́ ọ̀dà ìmọ̀ ìjọmọ́ ń yà ni. Torí ẹ̀ ló lóní kan ṣe kọrin wípé tí wọ́n bá bí ni ká tuntun rẹ̀ níbí. Gbogbo tá à ń sọ yóò jìnnà, ó nílò iṣẹ́ ìwádìí lásán ni àti kíkọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ lórí iṣẹ́ téèyàn bá ń ṣe láti lè máa di tuntun lójoojúmọ́. Torí wípé
èèyàn 10 ń lọ lójú títì àṣàmọ̀ kan ni mo máa ń pa fún àwọn òṣìṣẹ́ lọ́dọ̀ mi nìyẹn. àwọn 9 kan dédé bọ́ aṣọ lẹ̀ sí hòhò nínú àwọn 10 yẹn ó wá kù ẹnìkan. táwọn èèyàn bá padà ròyìn ọ̀rọ̀ yẹn wọ́n á ní mo sì rán 10 kan láàrin lẹ́ni o níbi báyìí o ṣàdédé náà 9 kan dédé bọ́ṣọ lẹ̀ àyàfi ẹnìkan yẹn ló yẹ kí akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ló yẹ kó máa lépa rẹ̀ lójoojúmọ́ pé tí wọ́n bá tẹ̀ ní àwọn yòókù ń ṣe nǹkan tí ò dá o kó jẹ́ pé àyàfi èmi. a lè sọ pé àwọn kankan ti fẹ́ dọ́gbọ́n di àtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn aráàlú torí pé àwọn ọmọ tí ó jẹ mọ́ òun náà nínú kan tó ń sọ yẹn pé ẹnìkan ṣètò ó ń gbórin sókè ó ń gbé wálẹ̀ láàrin ìṣẹ́jú 2-3 síra wọn ó tiẹ̀ wọ́pọ̀ láàrin àwọn kan kí n má sọ kọ́mẹ́dì pé yóò di nǹkan míì. nǹkan tí ò bá jọra wọn wọn fi ń wéra wọn. jẹ́ ká tó wo àpẹẹrẹ míì ara rẹ̀ náà sì ni àkọ́ọ̀kọ́ tán ṣẹ́ àwa tán mọ̀ yọkàn sọ òpè yóò mọ sọ di yóò jẹ́ kó wé òpè ọmọ rò pé alágbára lòun. but iṣẹ́ máa ń evolve now what we do evolves. gbọ́ mi dáadáa Israel ǹjẹ́ ó wà nínú òfin iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ pé kẹ́nìkan ó gorí afẹ́fẹ́ kó a mọ̀ sọ pé èmi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé ibi tó lè gbé ń jàre olóhùn ṣé ń tára lé fẹ́ gbọ́ nìyẹn. ó ń kiri ẹ ni. kò bá mú un tí ò bá mú kò bá mú ni ara ilé ọ̀fẹ́ gbọ́ oríkèé wọn fẹ́ mọ ibi tó wá kódà lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wọn gbọ́dọ̀ mọ ẹ̀sìn tó ń sìn àyàfi tó bá pé ètò tó ń ṣe ó jẹ mẹ́sìn kan ní pàtó òun ló kù lọ́pọ̀lọpọ̀ gbà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn ní gbà kó o fi orúkọ kìrìsìtẹ́nì àbí orúkọ mùsùlùmí ẹgbàṣẹ́ nílé iṣẹ́ ìròyìn. ṣé mi mo ń jẹ́ iṣẹ́ bàbá aláàrẹ mo ti jẹ́ ń tẹ̀. wàá wá orúkọ àbísọ̀ rẹ tó wà láàrin tó jẹ́ ti Yorùbá oníwàá kò ń ṣe nǹkan míì àwọn tó ń gbọ́ ẹ nílé wọn fẹ́ mọ̀ bóyá mùsùlùmí ni àbí ọmọlẹ́yìn Kristi àbí ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé òní ṣùgbọ́n nǹkan tó fẹ́ sọ jáde òní wọ́n fẹ́ sọ yóò tó wá dáàbò bò ọ́ débi pé tọ́rọ̀ ẹ̀sìn òjẹ̀sìn bá ṣẹlẹ̀ tó bá kàròyìn lọ́nà tí kò ṣe kínní wá ní àgbọ̀jẹ́ pa mẹ́ẹ̀dì ló kọ ẹ̀ àgbọ̀jẹ́ pé Christopher ló kọ ẹ̀ Paul ló kọ ẹ̀ ẹ̀kínlẹ̀ tún ní kó sọ yóò gbé sáwọn èèyàn ẹ̀ lẹ́yìn náà ni ṣùgbọ́n tó o bá lo orúkọ tó o kàn ká kò sẹ́ni tí ó tètè mọ̀ pé nǹkan tó ń pè ní bias àwọn èèyàn ní òpó ni pé o ti ń ṣègbè sẹ́yìn ẹnìkan tako ẹnìkan àwọn èèyàn níròpó ni àwọn nǹkan oríṣiríṣi tó ti sá wọ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ òun yẹn jẹ́ mú àpẹẹrẹ kan wá ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn àwọn ọ̀gá táwa bá ní rédíò Nàìjíríà kó tó di pé àwa náà darapọ̀ mọ́ wọn kí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ alágbèéká ẹ̀kọ́ tó dé tó bá rí orúkọ nínú ìròyìn tó fẹ́ kà pàápàá túmọ̀ ìròyìn translator ẹni tó túmọ̀ ìròyìn láti èdè kan sí òmíì kan láti Gẹ̀ẹ́sì sí Yorùbá tó bá rí orúkọ tó mọ̀ ṣé o mọ̀ bí ti rédíò Nàìjíríà wà ń dùgbẹ̀ wà wá dìde láti bẹ̀rùn wà wá sí gbogbo eré alẹ́ iṣẹ́ ìfìwéránṣẹ́ post office àti ibi ọkọ̀ ojú irin wà wá lọ wá àwọn tó wá láti ìlú ọlọ́bí wọn léèrè pé ẹ dákun ó kọ báyìí nígbà tá a wò wọ́n ní láti ìpínlẹ̀ Ondo ló ti wá mo sì mọ̀ pọ́ mọ̀ Ondo ní bò ní wọ́n ṣe ń pè torí kò mọ̀ bá fi mọ́gàjí pé mọ́gàra. ó bá jọmọ Ìgbò nǹkan wá náà ni wá náà ni àti pé ìtẹ́tísí ó máa ń kọ́yàn ní ọgbọ́n ní ọdún kan mo ń lọ sí olúìlú orílẹ̀-èdè Àbújá mo wà nínú mọ́tò tí mo wọ̀ àwa dé Àkúrẹ́ ó ní iléeṣẹ́ rédíò kan ka ìròyìn aago 12 rẹ̀ a ní IG àbí ọ̀gá ọlọ́pàá pátápátá kí la pè DIG deputy ẹni Yorùbá tá a bá fẹ́ igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá kí ni wàá pè AIG. àdì assignment ni bẹ́ẹ̀ ni èmi ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ lédè Yorùbá. èmi náà mọ̀ tẹ́lẹ̀ a máa ń kọ́gbọ́n láti ara wa fún ẹni tí ó bá mọ̀ pé òun fẹ́ jingiri nínú iṣẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe ń ka ìròyìn yẹn lọ nìyẹn ló bá ní àtẹ̀lé igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá bẹ́ẹ̀ ni torí pé AIG ló tẹ̀lé DIG ṣé bẹ́ẹ̀ kọ́ ni kó tó di pọ́kàn IG mo ṣe mú láti ọjọ́ ọ̀nà nígbà mo dé Ìbàdàn tá a ṣe ìpàdé
àti mọ́ ń gbé iṣẹ́ wa tá a bá ṣe ní ànáwó ní ọjọ́ tòní tá a pè ní editorial meeting ẹ̀yin ọ̀gá mi nǹkan báyìí ni mo gbọ́ o àti ń wá nǹkan báyìí tí a rí o mọ̀ báyìí ni mo gbọ́ ọ̀gá mẹ́ta ní ẹni tó sọ akọ́ṣẹ́mọṣẹ́ ni láti bẹ̀rẹ̀ sí ní mo lò nìyẹn láti gbà yẹn. nígbà tí igbákejì ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò àbí òníwọ̀n náà pé o kì í ṣe Ọ̀ṣínbàjò Ọ̀ṣínbàjò òní torí pé ní ibi tó ti wá òrìṣà Ọ̀ṣìn òní wọ́n ń sìn bẹ́ẹ̀ ni wọ́n fi mọ́ sọ pé abuké Ọ̀ṣìn. a wà nípàdé yẹn láàárọ̀ ọjọ́ yẹn nígbà tí wọ́n kọ́kọ́ dórí ipò táwọn èèyàn sáré fún bí ọ̀sẹ̀ méjì àkọ́kọ́ Ọ̀ṣínbàjò ẹ̀kíní kan Ọ̀ṣínbàjò ọ̀gá mi kọ́lọ́wọ́n bá mi fi ọ̀run kẹ́ wọn ọ̀gá Tajudeen Aládé wọ́n wá gbé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn wá pe ẹnìkan ní Ogun State wọ́n wá jẹ́ apá ibi tí igbákejì ààrẹ tó ti wá wọ́n wá fi sí agbóhùnsókè tá a mọ̀ sí speaker ẹni yẹn wá ní Ọ̀ṣínbàjò ní orúkọ yẹn ní àpètọ́ àti àpè dáadáa rẹ̀. ọ̀gá wa kan wà wọ́n bá ṣé àjọ owó náà tiẹ̀ bá ṣe àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti àwọn ẹ̀sùn pẹ́pẹ̀pẹ́ tó rọ̀ mọ́ tá a mọ̀ sí ICPC tiẹ̀ kọ́ ní báwọn Folú Ọlámìtì ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pe ọ̀gá ọ̀hún àbí tó gbọ́ rí àgbà ọ̀jẹ̀ oníròyìn làwọn náà Ọlọ́run á fún mi láǹfààní láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn lémi kan àwọn kan mo á ní ọ̀gá kí ni àpètọ́ orúkọ yín gangan wọ́n á ní Folú Ọlámìtì ọmọ ìtì ọ̀pẹ àwọn nǹkan kan máa ń so mọ́ lọ́rùn oríṣiríṣi àwọn igbó míì ló máa ń so mọ́ ọ̀pẹ lọ́rùn pàápàá ọ̀pẹ tó bá wà ní etí padò so tí gbogbo kìnìyàn bá ti wá so mọ́ra àwọn àtàwọn okùn tó gùn lọ látòkè lọ láti ìsàlẹ̀ lọ sókè yẹn ó ní Yorùbá ń pè ní ìtì nǹkan tó tóbi so wọ́n wá ní ní tó túmọ̀ sí pé ọlá yẹn tóbi ó wá mi ìtì yẹn ibi tọ́lá yẹn tóbi dé ó mi tìtì ṣùgbọ́n Ọlámìtì lọ́pọ̀lọpọ̀ èèyàn ń pè so àtọ́jọ́ yẹn ni èmi ti bí n bá ti rí nǹkan báwọn ní báyìí dọ́dọ̀ àwọn ọ̀gá mi ìpèkúpè là ń pè ó báyìí òun ni àádẹ́jọ́ yiri ẹ̀ wò wọ́n á dẹ̀ gbà. ẹni tó jẹ́ olùdarí àgbà fún àjọ olùtanijí sí ojúṣe ẹni NOA lọ́wọ́lọ́wọ́ báyìí Isaki ni ó mọ̀ sí. onílù lọ́pọ̀lọpọ̀ èèyàn ń pè ṣùgbọ́n lára tí mo ti pọ̀ sí àwọn òṣìṣẹ́ mi kan lára ẹni yẹn wá sí Ìbàdàn ní àkókò kan òṣìṣẹ́ mi wá fọ̀rọ̀ wá lẹ́nu wò ẹni yẹn ló wá sọ fún pé onílù ò ní orúkọ ọ̀hún onílù tí ò ní fẹ́ kó tú. wàhálà pẹ́ ni ẹ wọ́n fà mí sí ni àbí. èyí tí mo wá sọ nìyẹn pé iṣẹ́ ìwádìí ṣe pàtàkì fún agbóhùnsáfẹ́fẹ́ tó bá fẹ́ pè rẹ̀ ní akọ́ṣẹ́mọṣẹ́. ok àwọn wo gan ni wọ́n ṣe ọ̀rọ̀ bá a ti ń gbóhùnsáfẹ́fẹ́ this ethics of a thing. I believe some people should have come together to say okay this is how it is done, this is how it is not done. Bulatiba tàbí ń tẹ̀. a bá lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ láyé ìgbà tí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ń jẹ́ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí ò tíì sí àsáwọ̀ bíi tòde òní. a bá ní ayé iléeṣẹ́ rédíò àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí rédíò Nàìjíríà. a bá lọ́wọ́ àwọn ìpìlẹ̀ òṣìṣẹ́ àti àwọn àgbà òṣìṣẹ́ àwọn àgbà ọ̀jẹ̀ òṣìṣẹ́ níléeṣẹ́ móhùnmáwòrán àti rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí BCOS látàrí ìgbà tó ti wà ní TSOS kó tó di pé wọ́n fi rédíò kún. a bá lọ́wọ́ àwọn tí wọ́n pilẹ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ bí àwọn bàbá wa Yẹmí Fáròǹbí bàbá wa olóògbé Yẹmí Ògúnyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àwọn yẹn fi ìlànà tó tó àti èyí tó yẹ lélẹ̀ ṣùgbọ́n a ti sọ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ di ajá wòyí lọ́mọ ehoro wòyí lé ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀. ìbéèrè kan tí mo máa ń béèrè ni pé ẹni wo ló ti rí agbóhùnsáfẹ́fẹ́ ti iléeṣẹ́ móhùnmáwòrán ilẹ̀ Gẹ̀ẹ́sì tá a mọ̀ sí BBC
àbí ti iléeṣẹ́ móhùnmáwòrán ilẹ̀ Amẹ́ríkà tó gbajúgbajà jùlọ tá a mọ̀ sí CNN kán bọ́ sórí afẹ́fẹ́ kán wá sọ pé my name is John Kan, I am from Yorkshire where you have two rivers bit kìíní kan kó máa kiri ẹ̀ ṣe gbọ́ rí. Torí pé èbó làwọn pa àwọn nǹkan èbó simple kó dàbí tiwa ni. tí n bá kó oríkì tí mo fẹ́ ṣètò tó jẹ mọ́ oríkì a jẹ́ pé mo fẹ́ ṣe ètò tó jẹ mọ́ bóyá ìpìlẹ̀ ìlú mi àbí ìlú mi ṣùgbọ́n mo fẹ́ ṣètò mo á bẹ̀rẹ̀ pẹ̀lú èmi lọ́mọ kinní kan nílé wa wọ́n bá jẹ omi bá jẹ tán omi ni wọ́n mu kí ló dé tẹ́ ẹ̀ mú tọ̀. ṣé mo pé this thing is not the same for English broadcasters. They will mention their name straight. Oníwèé ń sọ pé ṣé ẹ rò pé kíní wà peculiar to maybe the culture or the way of life of the people and the way people lives. Now, my favorite question ká tó rìn jìnnà pé yes, you said you met it in the hands of Baba Yemi Farumbi and the likes. The veterans. But the question is, ibo làwọn veterans náà ti bá. Ṣé kò ní ọ̀dà tó yín tí mo fẹ́ ká yànnà náà nìyẹn o because. ọ̀rọ̀ mi ni wọ́n náà sọ kò sí ti ń jẹ́ yànnà náà ní èdè Yorùbá èèyàn máa ṣàlàyé ọ̀rọ̀ ní èdè Yorùbá ni. mo mú. wọ́n yànnà náà ọ̀rọ̀. mo fẹ́ ká ṣàlàyé. wọ́n lọ káàkiri èèyàn máa lọ káàkiri ilẹ̀ Yorùbá ni. mo fẹ́ ká ṣàlàyé now because àwọn kan sọ pé kíní yìí àtọ̀dọ̀ àwọn ìbò láti gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà bàbá sì gbé nǹkan dé láti ọ̀dọ̀ àwọn ìbò ó dàbí ajá ni mo sì máa ń pa ajá dáadáa ẹ lè fi ajá ìbílẹ̀ tiwa wé ajá àwọn ìbò tẹ́ bá ti gbájà àwọn ìbò dé orílẹ̀-èdè wa special care ni ẹ gbọ́dọ̀ gbà bẹ́rẹ̀ ẹ gbọ́dọ̀ ṣe kíní kan ìfà tárùn kan gan bá mi in the next 3 months tí ó tẹ̀ fún lábẹ́rẹ́ tó ta kú ni gbàjà ti wá torí pé ìlú ẹ̀ ló wà bí ó bá rí ó jẹ lọ ibi ó bá rí ó jẹ kò sí tí ó mu bọ̀ àwọn eléyìí tẹ́ bá ti fi wọ́n tàbá yìí wá láti ọwọ́ kan pápápá now n ta mú wá láti ìlú òkèèrè tá a mú dé wá sórílẹ̀-èdè Nàìjíríà pé bí wọ́n ti ń ṣe rè ṣáà rò pé àbí sẹ́yìn rò pé bá a ṣe mú wá náà ló ṣe ká lò 100%. àbóyẹ ká fìtà káwa náà wo àwọn peculiarities pé ní ẹ̀yà Yorùbá báyìí kó lè mú ẹ wá èdè pípé nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ jáde. Invariably you are talking about bringing an idea from somewhere then you had your own local content. mi ti sọ bringing an idea from somewhere. no nǹkan tó sọ náà ni o ní láti ilẹ̀ òkèèrè láti múṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wá. my question is ibo ni àwọn bàbá yìí ibo náà ti mú the ethics of broadcasting ibo làwọn ti mú wá bóyá yìí tiẹ̀ láìdíà. inú ọ̀dọ̀ òyìnbó tó ní iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ti wá yẹn bẹ́ẹ̀ náà làwọn náà ti jókòó ni wọ́n ti wò so wọ́n wá sọ di ìlànà wọ́n gbé sí èdè títí wa pé báwo ló ṣe rí ibi tá a ti mú wá ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lọ ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi lókè òkun eléyìí tí ò sí ń bẹ̀ mọ́ ń sìn eléyìí táwa ní kí a tún máa ṣe lábẹ́lé ó ti di pé ní tí kálukú fẹ́ ṣe ní tó wù kálukú lọ́kàn ló ń ṣe a ti mú pé ìṣe wà àṣà wà so a ti wá ju ìṣe sílẹ̀ pé a ti mú àṣà àbí a ti fi àṣà kún ìṣe ẹ tó bá ń tẹ̀lé àwọn àlàkalẹ̀ ìlànà iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wọ́n ń tẹ̀lé ìṣe ṣùgbọ́n àwa ni a ti mú ká sọ pé àwọn èèyàn ti mú àṣà wọ́n ti fi kún ìṣe àbí wọ́n ti gbé ìṣe jùúlẹ̀ wọ́n ti mú àṣà àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. ní tá à ń gbìyànjú láti sọ òun ni pé àníṣe gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan ló ní ìlànà tó rọ̀ mọ́ iṣẹ́ ọ̀mọ̀lé ìyẹ̀pẹ̀ alámọ̀ la máa ń fi ta ọkọ́ tí wọ́n fi máa ń mọ ilé tẹ́lẹ̀ àbí nígbà tó yá wọ́n mú ọ̀rọ̀ sìmẹ́ǹtì àti àwọn nǹkan méje àbí tí wọ́n bá fẹ́ po sìmẹ́ǹtì papọ̀ mọ́ iyẹ̀pẹ̀ sógbẹ̀ kí ni wọ́n dà sí. kò mọ iyẹ̀pẹ̀ omi náà ni. omi kí ló tà wá sọ pé a fẹ́ mú lábẹ́lé títí wa ká lọ ra epo pẹtiró ká mọ fi míìsì sìmẹ́ǹtì àti iyẹ̀pẹ̀.
omi wà lábẹ́lé alómi lórílẹ̀-èdè Nàìjíríà. Alómi lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sì wà lábẹ́lé rẹ̀. Ó sì wà lábẹ́lé bẹ́ẹ̀. Àwa ní a fẹ́ mú nǹkan tiwa kó ohun tá a gbà wá látọ̀dọ̀ òyìnbó ni àbí bẹ́ẹ̀ kọ́. Ó yẹ ká lè fi nǹkan míì kún tàbí ká ní káwọn èèyàn máa dá ẹ̀yọ́ jọ ká fi mọ́ po. Ọkọ̀ ó ṣe gbogbo nǹkan tá a gbà látọ̀dọ̀ òyìnbó ló lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ nínú àṣà wa. Àmọ́ àwọn nǹkan kan wà mo ti sọ wọ́n ní sọ pé kẹ́nìkan pé kọ́mọ̀ sùn rárá ṣùgbọ́n kọ́mọ̀ kí ìdílé tíá. Mo ti sọ náà wípé bọ́ ọ bá ní o fẹ́ ṣètò tó fẹ́ kíra rẹ wá ètò tó jẹ mọ́ ọ̀rọ̀ ìbílẹ̀, wá ètò tó jẹ mọ́ bóyá orírun ìlú nǹkan kan ìyẹn fààyè lẹ̀ fún ẹ láti ṣe nǹkan tó bá wù ẹ́. Débi pé bẹ́ẹ̀ gan wàá wáyàn tó máa bọ́ ṣe iṣẹ́ yẹn ni kò ń ṣe ìwọ tó ń gbòòsà fẹ́fẹ́. Àní táráyé fẹ́ gbọ́ ó ní kí ni kókó ètò tó ń ṣe. Tó bá mú ètò ọlọ́mọ bíbí ní ìsìn tó jẹ mọ́ ọmọ bíbí tí wàá sọ̀rọ̀ ìlera tó jẹ mọ́ ọmọ bíbí, ṣó yẹ kó o dórí afẹ́fẹ́ kó fẹ́ bèrè ètò kọ́kọ́ kí gbogbo òdílé yín. Kí gbogbo òdílé wọn. Kọ́kọ́ kíra ẹ̀. Kí ló ní ṣe pẹ̀lú ètò tó fẹ́ ṣe? Àwọn nǹkan tó yẹ kí á máa wò dáadáa ò ní eléyìí. Bí mo ṣe sọ àsáwọ̀ ti wọlé ìtọ́kàn dàbí ẹni pé ó ṣe kíní ni pé àwọn nǹkan wọ̀nyí míì náà àwùjọ náà wọ́n ti tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n àwọn tó mọ nǹkan tí wọ́n pè ní iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti iṣẹ́ ìròyìn wọ́n á sọ fún ibi tí wọ́n bá ti gbé sọ wípé àwọn agbóhùnsáfẹ́fẹ́ pọ̀ ṣùgbọ́n wọ́n bá làwọn tó ń tẹ̀lé ìlànà akọ́ṣẹ́mọṣẹ́. Bí àpẹẹrẹ torí ara àṣìṣe kan tó tún wà nìyẹn kò sí ní tó ń jẹ́ fún àpẹẹrẹ o bí àpẹẹrẹ ò ní ojúlówó Yorùbá. Ẹnìkan fẹ́ kàròyìn láàárọ̀ ọjọ́ kan kó gbọ́ mi dáadáa o wọ́n á bẹ̀rẹ̀ ìròyìn tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí ló sọ wípé wọ́n bí wọn dá wọn tó bẹ̀ wọ́n ní fi màkàrónì fa jẹnẹrétọ̀ wọ́n ní fi petrol ní dòdò wọ́n ní ṣe kinní kan wọ́n sá kọ́ ka gbogbo kinní yẹn lọ. Pé ìròyìn kí ló fẹ́ kà? Ìròyìn pé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láwọn ó gbógun ti àwọn agbésùnmọ̀mí gbogbo tó fẹ́ kà nù. Jọ inú ayé tó ní ìròyìn kọ and wọ́n ní news is sacred, you don't add, you don't subtract. O ò gbọ́dọ̀ fi kún ròyìn bẹ́ẹ̀ sì ni o ò gbọ́dọ̀ yọ kúrò ńbẹ̀. À ń fi òwe àtàṣàyàn ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ jókòó ó yàtọ̀ sí adórí afẹ́fẹ́ à ń sọ nǹkan míì. Tí èèyàn bá fẹ́ ka ìròyìn tó jẹ mọ́ ọ̀rọ̀ ètò ààbò èèyàn lè sọ pé iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti ní òun ò ní gbà láàbọ̀ fún àwọn ikọ̀ agbésùnmọ̀mí. Ìyẹn ní ìtumọ̀ ṣùgbọ́n wọn ò ní fi màkàrónì fa jẹnẹrétọ̀ wọn ò ní fi petrol ní dòdò níbo nìyẹn wọlé sí. Slang nìyẹn. Slang nínú ìròyìn. Ṣebí slang táwọn ayé ń fẹ́ nìyẹn. Táwọn ayé ń fẹ́. Mo ti sọ fún ẹnu ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe fún mi rí pé give people what they need ní broadcasting not what they want. Èèyàn lè sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì lórí afẹ́fẹ́ ayé ó wù ẹ́ wọn ò fi rẹ́rìn ṣùgbọ́n tó bá yá wọn ò ní kà ọ́ kún agbóhùnsáfẹ́fẹ́ tó mọ nǹkan tó ń ṣe. Wọ́n á kà ọ́ kún agbóhùnsáfẹ́fẹ́ oníwẹ̀dẹ̀wẹ̀dẹ̀ aláwàdà lásán. Okay. Ṣé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ náà ni nǹkan tó sì ń dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn lẹ̀ ó ní kò sí àkọọ́lẹ̀ ìtọ́nisọ́nà mọ́ tán pè ní scripting nígbà tán tọ́pọ̀lọpọ̀ wá fẹ́ ṣe ètò. Torí mi ò mọ bí agbóhùnsáfẹ́fẹ́ ṣe dórí afẹ́fẹ́ tó wà ní tó ti dé lónìí o èmi ọmọ kìnní kan èmi ọmọ kìnní kan èmi ọmọ kìnní kan kìnní kan nílé wa ni wọ́n ń ṣe kìnní kan ẹ̀yin olùgbọ́ wa ẹran mi létí ibi tá a bá dé níjẹ̀jọ́ ó náà ìhó kìnní kan ó ti bẹ̀rẹ̀ náà revision. So ara alé ni ó bẹ sọ àlàyé ibi tó bá nǹkan dé níjẹ̀jọ́ kó tó di kó àmọ́ tẹ̀síwájú kí ló ṣe ìwọ tó fẹ́ sì tó fún ẹ tó lè sọ pé ẹ̀yin olùgbọ́ mi bẹ́ẹ̀ bá rántí níjẹ̀jọ́ ibi báyìí la bá ètò dé lónìí a máa tẹ̀síwájú lórí àríyànjiyàn tàbí àlàyé tá à ń bá bọ̀ ibi báyìí la fẹ́ gbà lọ ní ọ̀sẹ̀ yìí kó wá sọ̀rọ̀ yẹn díẹ̀. Ǹjẹ́ bí tá a tiẹ̀ bá dé ìjẹ̀jọ́ ǹjọ́ tiẹ̀ yé ẹ̀yin níbo la fẹnu ọ̀rọ̀ tì sí náà níjẹ̀jọ́ pẹ̀lú àlàyé
tí mo ti ṣe yìí bó ṣe ń ṣètò nìyẹn kò sí kọ́kọ́ bọ́ sórí ètò tán ẹlòmíì láàrin wọ́n fún ní 30 ìṣẹ́jú wípé kó fi ṣe program láàrin 30 ìṣẹ́jú yóò fi ìṣẹ́jú 5 kíra ẹ̀ yóò fi ìṣẹ́jú 5 kí àwọn olólùfẹ́ rẹ̀ yóò fi ìṣẹ́jú 5 yóò fi ṣe ẹ̀fẹ̀ tàbáwàdà yóò fi ìṣẹ́jú 5 míì yóò fi lo orin máa kù bí ìṣẹ́jú 2 program náà parí abẹ́ẹ̀rí àkókò bá wa sọ̀rẹ́ lórí ètò yìí nígbà bá dijọ́ mẹ́jọ á mọ̀ tẹ̀síwájú bí mi ò ń bá ṣe agbóhùnsáfẹ́fẹ́ sáà pé ara ilé ni mí pẹ̀lú bí iléeṣẹ́ rédíò ṣe pọ̀ yìí ní dọ́dọ̀ rẹ̀ níjọ́ mẹ́jọ ìkọ́ yọ ọkàn fẹ́ nítorí pé ọkàn fẹ́ fi àkókò mi ṣòfò lásán ni àní kí ló fẹ́ ṣe kí ni ètò rẹ̀ dá lé lórí lẹ́yìn ara lé ẹkùjọ́ 2 mẹ́ta níjẹjọ àwa yín náà la jọ pàdé àìsàn pé kọ́nà wọn sọ wá ju òní lọ ètò báyìí ló gorí afẹ́fẹ́ orúkọ mi ni lágbájá níjẹjọ ibi báyìí la bá dé lónìí ẹja máa tẹ̀síwájú lórí ètò tó bá fẹ́ dánu dúró níwọ̀nba gbé àpòpọ̀ àwọn irinṣẹ́ orin tó ti tò tá a pè ní instrumental gbé sókè kó lọ díẹ̀ báyìí pé orin ló fẹ́ lò lórin tó bá ti wá dá orin yẹn padà tán kó tó wọlé padà ra gbé instrumental yẹn kó sọ gbé sókè níwọ̀nba ẹja agbára kàsídà lórí ètò fún ti ọ̀sẹ̀ yìí ọ̀nà báyìí la fẹ́ gbà ní tí olùgbọ́ rẹ ohun tí wọ́n fẹ́ gbọ́ nìyẹn kò sẹ́ni tó fẹ́ mọ ẹni tó bí ọ tàbí ibi tó ti wá wọn àfẹ́ mọ̀ bóyá òkè 10 níbẹ̀ nílùú yín mo fẹ́ gbọ́ ètò mo fẹ́ sọ̀rọ̀ fún mi nípa ìmọ́tótó àyíká n tó fi lé ń dájú ní pé tó bá jẹ́ fẹ́ lórin tó jẹ mọ́ ìmọ́tótó àyíká ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo àbí ti orin Alhaji Wasiu Ayinde tí à ń lò ìlera lọ́rọ̀ kìnìkan ló yẹ fún bí ìṣẹ́jú 2 àṣìṣe míì tún wá ni pé tó bá gbórin lọlẹ̀ tó bá ń lo orin tó bá gbórin lọlẹ̀ fáwọn èèyàn wọ́n gbọ́dọ̀ níbi tó lápẹẹrẹ bóyá bí táwọn àtàwọn ilégbè rẹ̀ tí wọ́n ti gbóhùn wálẹ̀ ló ti gbé wálẹ̀ kí ó ṣe pé ọ̀gá olórin ọmọ ilé orin lọ ọba sáré fà wálẹ̀ rárá kò fi ìdí akọ́ṣẹ́mọṣẹ́ hàn ó fẹ́ káwọn èèyàn ó gbádùn orin you are using the music to spice your program lórin yẹn débi tó lápẹẹrẹ débi pé ẹni tó bá gbọ́ gan torí ẹlòmí yóò ti mọ ọkùnrin yẹn yóò ti mọ ọkùnrin ọkàn dédé fà pa ọ́ má sọ kankan fún àwọn òṣìṣẹ́ mi ṣe mọ̀ pé afẹ́fẹ́ là ń bá ṣiṣẹ́ Ọlọ́run ní jẹ́ kí afẹ́fẹ́ ó gba òdì fún wa àwọn èdè kan wà tí ò ṣeé lò lórí afẹ́fẹ́ tó jẹ́ pé tó bá ṣe nǹkan tó dùn àwọn èèyàn fún èèyàn wọ́n á ní ṣé lè fẹ́ soríire ni nídàkejì mo sì ń gbádùn orin lọ ó sì dé gé mọ́ mi nídìí báwọn gbogbo nǹkan yìí ló ní ìlànà àtẹ̀lé tó o bá fẹ́ lórin débì kan tó nítumọ̀ kó o tó gbé wálẹ̀ ẹni tó ń gbọ́ gan inú rẹ̀ ó dùn tó ó ṣe ṣe kó ti máa bá olórin yẹn kọ́bọ̀ ó ti mọ̀ pé ibi tó dé yẹn tọ̀wọ̀n àtàwọn elégbèé ti gbóhùn lọlẹ̀ ó ti mọ̀ pé orin yẹn ti ta kókó débì kan bẹ́ẹ̀ yẹn kó tó di pé wàá máa sọ̀rọ̀ rẹ lọ. àmọ́ èmi lọ́mọ Àyìndé Barrister ṣé ẹ ti ń gbọ́ wa báyìí Agbájé Lọlá Sàlámì àbẹ́ẹ̀ rí nǹkan kì í ṣe ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ mi ò yọ sọ gbogbo ẹnu òun ni mo fi ń sọ. ok but tá a bá bí ni ibo ni àwọn àtẹ̀lé yìí wà àti pé àwọn wo ni bọ́dì tí wọ́n kọ́ kínní ṣé àwọn pé tí bọ́dì bá wà ní àbá sọ pé okay o we have NBC just like we have NBC. NBC come in to sanction to correct. But this ethics is not for NBC. It's not what they can sanction or work upon. But who are those that can sanction the ethics of broadcasting? Because at the long run, this thing will become aged person says, no, another person, aged person, will tell you, but so at the end of the day, there will be little contradiction. wọ́n lè da ojú òpó ìròrí ẹni ẹrú. torí ẹ̀ náà ni mo ṣe ń sọ wípé ọmọ ò ní bá ìpìlẹ̀ ìyá rẹ̀ lẹ̀ kó ṣe àṣọdá bóyá torí pé àwa wá bá àwọn àgbà ọ̀jẹ̀ kan ṣiṣẹ́ tí wọ́n mọ ti fún tẹ̀dọ̀ ọṣẹ́ yìí. ẹ ṣé wọn wá kọ́ lẹ̀ ni. wọ́n kọ́. ibo ló wá wá. ó wà ní àwọn òwe kan ṣùgbọ́n ni mo sọ wípé ìwádìí ṣe pàtàkì àti pé ní ìsìn
Israel mọ̀jẹ̀ àtàrà wa jẹ níjọ́ wo ni wọ́n fúnra ẹ ló ti mú ìwé yàtọ̀ sí ẹni tó ń lọ sójú òpó ayélujára lọ kà níjọ́ wo ló ti mú ìwé lọ́wọ́ báyìí tó ṣí ìwé tó ń ka ìwé pàápàá àwọn ìwé tó jẹ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ tá à ń ṣe yàtọ̀ pé mo fẹ́ ka àkàgbádùn bíi novel kankan. nǹkan ní bẹ lórí tébù mi dádì. mi sọ pé kò sí lórí tébù èmi náà ní tó pọ̀ èmi náà ní tó pọ̀. mo kà lọ́wọ́ kẹ́ tó dé ni. àwọn ilé ìwọ oríṣiríṣi àwọn ìwé ó wà then ẹgbẹ́ akọ́mọlédè Yorùbá ó wà àwọn àgbààgbà wà bàbá wa Bánjí Òjó bàbá wa Adébísí Adésọlá bàbá wa aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Philippines ọ̀mọ̀wé Yẹmí Fáróǹbí wọ́n wà ńbẹ̀ bàbá wa Yẹmí Ògúnyẹmí kọ́lọ́mbà wa dẹlẹ̀ fún wọn bàbá wa Ọlátúbọ̀sún Ọládàpọ̀ wọ́n wà ńbẹ̀ ẹ nílò láti lọ gbọ́ ètò àwọn wọ̀nyí tí wọ́n ti ṣe sẹ́yìn kẹ́ ẹ wo bí wọ́n ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ ẹ̀ẹ́n tí ó dà pọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀lé ní ìsinmi pé ọmọ táyé bí òní ayé ń pọ̀n ó ní wípé kì í ṣe iṣẹ́ tí mo fẹ́ ṣe àbí àwọn nǹkan tó wà nù iṣẹ́ yẹn àbí ìlànà àtẹ̀lé tí iṣẹ́ yẹn ní gangan bí kò ṣe pé mo fẹ́ ká yí ó tètè mọ̀ mí ló pọ̀ ní ìsìn. èmi sì gbàgbọ́ pé tó bá yẹ pé a ní àkọsílẹ̀ tó tọ́ mi ì sọ àkọsílẹ̀ nípa èdè Yorùbá mo sọ̀rọ̀ nípa àkọsílẹ̀ nípa iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. ó wà ó lè mọ́ tí ì sí lọ títí léde Yorùbá ṣùgbọ́n ó pọ̀ dáadáa ní tí wọ́n kọ léde Gẹ̀ẹ́sì èmi fúnra mi gan kọ ìkan lọ́wọ́ tó máa jáde láìpẹ́. ọ̀bọ̀ ara tí mò ń sọ nìyẹn and maybe that's where we are making the mistake and that's where we are maybe confusing. ayọ̀lẹ̀ ìwé kíkà ní tó o bá ka nǹkan léde Gẹ̀ẹ́sì kò sí tó ní kó o mọ̀ mú òfin àti ìlànà tó wà nù iṣẹ́ tó ń ṣe ni ó fẹ́ kàn pè é ní akọ́ṣẹ́mọṣẹ́ tó ṣeé ṣe fún àwọn tí wọ́n jẹ́ olùṣirò owó tí wọ́n ti fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ wọ́n tún gba ìwé ẹ̀rí lọ́kùnjọ̀kan àwọn tá à ń pè ní akọ́ṣẹ́mọṣẹ́ olùṣirò owó chartered accountant so ṣe kó sọ yìí pé òun á mọṣẹ́ tán o lọ́wọ́ ní lónìí tí a bá fi 2 kún 2 ogún ni ó jẹ́. bó ṣe mọ̀ pé lónìí báyìí jápa ti Yorùbá ní jápa slang gan ni ó ti dèbò báyìí. wọ́n gbé wọlé ní. wọ́n ti revise ẹ̀. ṣé kò ṣeé ṣe bẹ́ẹ̀ ṣe rí ó possible ká lè revise àwọn òfin tá a fi ń gbọ́ sáfẹ́fẹ́ yìí bọ̀ nígbà tó jẹ́ pé a ní àkọsílẹ̀ a ní bọ́dì tó lè sọ pé ẹ mọ̀ pé kò sẹ́ni tí ó tó máa ṣe anyhow when it comes to NBC rule toro ti wà lẹ o ti onkaluku ń ka wò sákò mẹ́rin NBC ó bẹ́ẹ̀ bọ́ kò sí for these ethics bóyá ó la ṣe ní mix up town ní àbí kílẹ̀ rò pé. jẹ́ ká mú sórí ti àjọ tó ń rí sí ọ̀rọ̀ ṣe agbóhùnsáfẹ́fẹ́ tó sọ náà Ọlọ́run túbọ̀ ràn wọ́n lọ́wọ́ àbí òkò yẹ ẹja sọ pé Ọlọ́run túbọ̀ ràn wọ́n lọ́wọ́ torí iṣẹ́ tiwọn náà ò fẹ́ fi gbogbo ara mú yányán bíi ti tẹ́lẹ̀ mọ́ àmọ́ a gbàdúrà fún wọn pé Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́ kákàn gbà ládùúrà nítorí ìlànà àtẹ̀lé ó ti wà kò sí nǹkan míì náà a lè dá wọn náà lẹ́bi iléeṣẹ́ rédíò ti pọ̀ pẹ̀lú pé àwọn náà wọ́n ń fìwé àṣẹ lé àwọn èèyàn lọ́wọ́ àwọn èèyàn sì pọ̀ tí wọ́n tó sì kù tí wọ́n fẹ́ gbà kódà èmi tí mo wà èmi náà pé Ọlọ́run bá gbé ìrànlọ́wọ́ rẹ̀ dìde èmi náà fẹ́ gbà kọ́lọ́run ó tètè gbé àwọn olùrànlọ́wọ́ àmì kọ́lọ́run tètè gbé ó ti pọ̀ wọ́n ní ìkórè pọ̀ ṣùgbọ́n alágbàṣe ò tó àwọn náà ò fi bẹ́ẹ̀ láwọn òṣìṣẹ́ tó pọ̀ lọ títí mọ́ láti máa tọpinpin báwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ bí wọ́n ṣe ń ṣe sí bí ọdún 5-6 sẹ́yìn ó ní bí wọ́n ṣe máa gbégi dá àwọn iléeṣẹ́ ìròyìn àti àwọn òṣìṣẹ́ gan lẹ́yìn kọ̀ọ̀kan lẹ́yìn mo sì lè sọ 2-3 nílùú Ìbàdàn yìí tó yẹ pé wọ́n san owó òtanràn gan yàtọ̀ pé iléeṣẹ́ rédíò wọn àwọn gangan tí wọ́n jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ìgbà yẹn ni wọ́n sọ pé eégún rẹ̀ gbọ́dọ̀ ṣẹ́ lórí afẹ́fẹ́ fóṣù 3 ó kéré tán nìyẹn arólóṣù 4 arólọ́dún kan kí ló wá ṣẹlẹ̀ táwọn Yorùbá ìsì lọ tí wọ́n bá ti dé tí wọ́n bá di bọ́ lọ́wọ́ ìyá wàá rí i pé ọ̀pọ̀lọpọ̀ máa kó ṣe gbogbo náà wọ́n á súnrakì torí pé iṣẹ́ tí a ní à ń ṣe kí ló dé tá a lè ṣe
bó ti yẹ ká ṣe kó lè bá rí bí ó ṣe yẹ kó rí bí ọ̀rọ̀ Yorùbá. ẹnìkan fẹ́ ka ìròyìn ìjàmbá mọ́tò ó ní wọ́n ní lójú ọ̀nà Èkó ọkọ̀ bọ́ọ̀sì akérò elérò méjìdínlógún kan ló ṣubú lulẹ̀. ìgbà tí ó wàá ka ìròyìn wa ní orí ìyá mi ìkúnlẹ̀ abiyamọ o ẹ bá rí ẹ̀jẹ̀ bàlà. òun fi ní tó ń ba àwọn kan nínú jẹ́ wọ́n fi ń ṣe awẹ́wà fọ̀rọ̀dára kan nìyẹn fọ̀rọ̀dáràn ni níbi tí àwọn tó yẹ kó gbé òfin iṣẹ́ ìròyìn dúró tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọn ìfọ̀rọ̀dáràn ni torí pé ìbànújẹ́ nìkan ni wọ́n fi ń ṣe awẹ́wà yẹn. tàbí kẹ́hìn sọ pé wọ́n ní nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní àná èèyàn 7 ló kú àti haúsá 2 ṣé haúsá òun ṣe èèyàn 7 ló kú àti haúsá 2. jẹ́ ká wò ó ṣé BBC àbí CNN ni ó sọ wípé in a bus accident 5 people died including 2 Germans. Five people died and 2 Germans. no jẹ́ ká wò dáadáa jẹ́ ká lè jọ gbé yẹ̀wò à ń ṣàgbéyẹ̀wò nǹkan bó ṣe yẹ kó rí òní ṣùgbọ́n a ti wá mú ní pé bó ti tọ́ ò sí mọ́ bó ṣe gbà ló kù òní iṣẹ́ tó wà ní ìsìn ẹ̀bi náà sì wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ pàápàá iléeṣẹ́ rédíò torí kò sẹ́ni tí àyẹ̀wò tó tọ́ àti èyí tó yẹ kò sí mọ́ tí wọ́n fi ń gba àwọn èèyàn sọ́sà lè gbẹnu sí microphone lè gbẹnu sí ó lè sọ̀rọ̀ ó ti tán ó sì lè kéwì ó lè kíra rẹ̀ kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. nígbà tí wọ́n gba irú àwọn àìṣiṣẹ́ àtàwọn kan tí àwa náà tá a jókòó lẹ́nu ìgbìmọ̀ tó gbà wọ́n ṣiṣẹ́ àmọ́ tá a bí wọ́n léèrè àmọ́ tá a ní kí wọ́n sọ àmọ́ tá a ní kí wọ́n ṣe. lóòótọ́ àwọn kan ní ẹ̀bùn ṣùgbọ́n ẹ̀bùn nìkan ò tó níṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ká má tanra wa jẹ. Talent is not enough. So that means, can we say we are not really using ethics today? We are using discretion. And even, can we also say, looking into it logically, that these ethics we are talking about, are they really ethics or they are just discretion? That we can say, just like Smash or Lori orin, pé kò gbọ́gbọ́ orin mu, òun sọ̀rọ̀, ó tún play orin. Kò bá mọ̀. Kí ló dé tí Yorùbá sọ pé èèyàn ò lè súfèé kó tó máa yín mú? So ara àwọn culture ara àwọn tí mo sọ nìyẹn pé all these cultural things bóyá a lè wò fín ká fi wá gbé àtò iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ká lè tún revise. àtúngbéyẹ̀wò àti àtúnṣe rẹ̀. bóyá àtúngbéyẹ̀wò làwọn kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fi wò pé nǹkan báyìí ó sì lè wọlé àtúnyẹ̀wò ló ń allow creativity kó tún wọlé. ọgbọ́n àtinúdá nìyẹn. bẹ́ẹ̀ ni. ìyẹn tún yàtọ̀. ọgbọ́n àtinúdá ní ibi iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ó yàtọ̀ sí wípé èèyàn ń ṣe àwọn nǹkan tó lòdì sí ìlànà. níbo ìlànà iná la rí pàtó àwọn bọ́dì wo ló wà responsible. àwọn tó jẹ́ àwọn iléeṣẹ́ àwọn ẹgbẹ́ tí wọ́n wà fún àwọn agbóhùnsáfẹ́fẹ́ àtàwọn oníròyìn àwọn ló yẹ kán wọn ní àmójútó lórí nǹkan yìí pẹ̀lú àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè fún àwọn tó wà lẹ́nu iṣẹ́ yìí. ṣùgbọ́n ọ̀tọ̀ ní ká kọ́yàn kó ṣe àmúlò ẹ̀kọ́ tá a kọ́ ọ̀tọ̀ ní wọ́n ní gbogbo oògùn ló ṣeé ṣe oògùn tinú mi ni wọ́n ṣe kò tíì sí ìyẹn tó yàtọ̀. ká má mọ̀rọ̀ dáwọn ibì kan ni àwọn kan ń ṣe àwọn kinní yẹn nítorí nǹkan tí wọ́n fẹ́ rí gbà kúrò ní kulu ìgbóhùnsáfẹ́fẹ́. bí irú àwọn tó máa hype bóyá àwọn sọ̀rọ̀ eré ìdárayá. ẹ̀ṣẹ̀ míì tún nìyẹn lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. inú mi dùn pé ní ọdún 1994 ṣáájú ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí Nàìjíríà ọ̀kọ́ kópa níbẹ̀ fún ìgbà àkọ́kọ́ nílẹ̀ Amẹ́ríkà ọ̀gbẹ́ni Larry Zamoje tí wọ́n ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ eré ìdárayá Brila báyìí wọ́n ṣe àwọn ètò oníṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún láràárọ̀ ní
ìgbà yẹn ṣé Larry Samoje báwọn iléeṣẹ́ bí wọ́n ṣe ìpolówó ọjà nínú ètò yẹn tó ǹjẹ́ rí kí Larry Samoje lẹ́yìn tó bá ti lo ìpolówó wọn ǹjẹ́ yóò tún padà mọ́ sọ wípé you've listened to advert from kìnìkan they are the best people in the world. You don't do it. ó rọrùn fáwọn ilé ìbò láti kò sí ní tó ní kó má rọrùn fún kò sí ní tó ní kó má rọrùn fún Yorùbá náà a ní nǹkan tí ò dáa sẹ́ kò ló kọ méjì kò dáa níjẹ́ bẹ́ẹ̀ bá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n wá polówó ọjà lọ́dọ̀ yín tàbí tẹ̀bá ìpẹ́ kó fẹ́ ràn wọ́n lọ́wọ́ bóyá ó ti ní àwọn nǹkan tó ń gba abẹ́ tébùrù kọjá látọ̀dọ̀ wọn sọ́dọ̀ yín ẹ kúkú gba ìkéde ìpolówó ọjà wọn kẹ́ kú bá wọn lò. dípò kí wọ́n á máa sọ pé Israel Babalọ́lá onítèmi tó wà ní Primus akínlódé tí mi kúkú gba ìkéde Primus kí kúkú wà lò lórí ètò mi. Okay, so should we now say I think. àfikún kan náà tún wà ǹjẹ́ ọmọ yìí pé kò bójúmu tó bẹ́ẹ̀ ló sì kù díẹ̀ káàtó kò fẹ́ kíyàn fún ayẹyẹ ọjọ́ ìbí lórí ètò kó a jẹ́ pé ló fi bẹ̀rẹ̀ ètò àbí ni ó wà láàrin ètò kò tiẹ̀ kọ́kọ́ yẹ rárá gan níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀ torí pé ip náà ni wọ́n ń pè ṣùgbọ́n gẹ́gẹ́ bá a sọ wípé àsáwọ̀ ti wọlé ó ti di ọmọ táyé ń bí láyé ń pọ̀n bọ́ọ̀bà tẹ̀ wá ṣerú ẹ̀ jẹ́ kó kú bí ìṣẹ́jú díẹ̀ tó parí ètò ẹ̀ bí a ṣe ń káàdì ètò lénìí ẹja kí ẹni wa tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ lénìí kó rírè. kò sí nǹkan tó ó dàbí ẹni pé ó kù díẹ̀ káàtó nínú yẹn torí pé àsáwọ̀ kò yẹ kó wọ̀ gan torí ká níròyìn ni àbí ètò olóòtú ètò ẹ tí wọ́n jẹ́ atọ́kùn fún kò kọ́ sínú ìwé atọ́ni ètò tẹ́ ẹ jọjọ wò pé ó kíyàn kú ọjọ́ ìbí lórí independent producers báyìí. ara tá à ń sọ náà nìyẹn ara tó tún fa kínní yẹn ni pé àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ pàápàá rédíò owó ni wọ́n fẹ́ pa àwọn gan wọn ọ̀pọ̀lọpọ̀ náà ti pa ìlànà tí kásá ti pawó owó sáà ni owó iná ni ó ti wá jẹ́ kí àwọn agbóhùnsáfẹ́fẹ́ yẹn náà àwọn náà ti wá dúró sí abẹ́ pé ẹ̀bẹ́ ní ká pawó ni àwọn náà sì dàbírà tó bá wù wá lábẹ́ bẹ́ẹ̀ náà àwọn náà wọ́n fẹ́ ti nǹkan bá pò lára rẹ̀ náà tún ni pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ torí tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí náà àwọn náà ò tọ́jú àwọn òṣìṣẹ́ wọn dáadáa nípa à ń sanwó ọ̀yà wọn nípa à ń fún wọn láwọn àjẹmọ́nú kálukú náà wọ́n á ń dàbí ọgbọ́n ṣùgbọ́n láàrin ẹ̀ náà wọ́n ní láàrin obì láti yọ ìfìn àníṣẹ́ jẹ́ kán dá ìwọ mọ̀ pé gbogbo bó ṣe sì ṣe tó yẹn náà sẹ́ o sì dúró tì í di akọ́ṣẹ́mọṣẹ́ àwọn tí wọ́n dá ọ mọ̀ wọ́n dá ọ mọ̀ níbi gíga. ṣùgbọ́n ibi ó pa ẹ́. kọ́kọ́ náà pé ibi ó pààyàn téèyàn bá ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe àwọn ìrànlọ́wọ́ kan tí ò retí yóò mọ̀ wá láti àwọn ibì kan torí ara àwọn tó mọ iyì nǹkan tó ń ṣeun ni pé iṣẹ́ rẹ̀ ó ń dùn mọ́ wa ṣùgbọ́n tó bá ti ń ṣe nǹkan kan lemọ́lemọ́ àwọn èèyàn ti mọ̀ pé àtijọ́ lélẹ̀ ń wá bí ká sá lè máa pè wọ́n ẹ wá bá a darí ètò kankan tí mò ń dọ́gbọ́n sọ lẹ́ẹ̀kan nù pé ẹnu wọn dùn ẹnu dùn ju yọ òun ni wọ́n. èmi ò rí ilé ẹ̀kọ́ gbogbo òǹṣe tàbí ilé ẹ̀kọ́ fásitì kọ́yàn nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n sọ fún ẹ pé tó bá dórí ètò kọ́kọ́ máa kíra rẹ̀. èmi ò rí ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ni nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tàbí ìbáraẹnisọ̀rọ̀ tí wọ́n ti kọ́ ẹ wípé tó bá dórí ètò máa kí ẹni tí tó ń tajà níbì kan sára àkọọ́lẹ̀ ètò rẹ nìyẹn. inú ìròyìn tó lóòtú kó fún ẹ tó ní kọ́ ọkà só bọ́ ọkọ́ síbẹ̀ wípé kó o kíyàn kú ayẹyẹ ọjọ́ ìbí. So how do we make these ethics visible? Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. For now, there's a light now coming up. And I'm talking about Society of Nigerian Broadcasters. So logically, we don't have the ní nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní nǹkan tá a lè pè ní àjọ
akọ́ṣẹ́mọṣẹ́ tó ń bójútó ìṣesí àti ìhùwàsí àwọn agbóhùnsáfẹ́fẹ́. Iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ gangan ó ní àjọ NBC ló ń ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n ẹnì kọ̀ọ̀kan àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kò tíì sí àjọ tí àwọn oníròyìn ẹgbẹ́ oníròyìn ló yẹ kó máa ṣiṣẹ́ yẹn lójú méjèèjì láti máa tọpinpin báwọn èèyàn ṣe ń ṣe. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tí ló dàbẹ́ ni pé ẹni tó yẹ ká lọ sábà àwọn náà tó ń sá lọ. Àwọn ẹgbẹ́ òun àwọn tí wọ́n wà nídìí ẹ̀ kí wọ́n kọ́lọ̀ nǹkan wọn mọ̀ ọ́n ṣe káwọn náà sì kàn tẹ̀lé àwọn ìlànà tó tó àti èyí tó yẹ ní ìbámu pẹ̀lú èròǹgbà àwọn tán ṣe àgbékalẹ̀ àwọn iṣẹ́ yẹn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀. Èròǹgbà yẹn gangan jùjùjù ó ní wípé kí ẹgbẹ́ yẹn máa kó àwọn oníròyìn jọ kán máa fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè bí àwọn adarí ẹgbẹ́ bí wọ́n bá pè wọ́n bóyá bíi 2-3 nu wọn tí wọ́n pè wọ́n sí ìdánilẹ́kọ̀ọ́ kan ó pọn dandan fún wọn pé tí wọ́n bá ti dé káwọn náà pe ọmọ ẹgbẹ́ yòókù jọ pé ibi tá a lọ o wọ́n ní àwọn ò lè gba èrò púpọ̀ láàyè o ṣùgbọ́n tá a kọ́ ń bẹ̀ ní ẹ̀yin náà wá kọ́ àwọn wá di ẹni tí wọ́n ti fún ní ìdánilẹ́kọ̀ọ́ tó náà wá ń padà fúnyàn ní ìdánilẹ́kọ̀ọ́ ni wọ́n sọ yìí pé train the trainer fún ẹni tí òun náà padà di olùdánilẹ́kọ̀ọ́ ní ìdánilẹ́kọ̀ọ́. Bí èmi ṣe wà yìí tí n bá lọ tí n bá dé ní tó bá jẹ mọ́ ẹ̀ka kọ̀ọ̀kan ní iléeṣẹ́ mi bójá àrùn ìṣẹ́jú 5 àyíbi tí mo lọ o nítorí kọ́ wà ní o wọ́n nìkan báyìí tá à ń ṣe ọ̀dà ibi tá à ń ṣe dé o ṣùgbọ́n a tún lè gba ọ̀nà báyìí ká ṣe kó lè bá a dáa jù bẹ́ẹ̀ lọ. Bákan náà ló yẹ káwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ náà kàn náà máa ṣètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ wọn lóòrèkóòrè. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ títí Nigerian Broadcasting Society of Nigerian Broadcasters wọ́n gbé kalẹ̀ lábẹ́ àṣẹ àjọ tó ń rí sọ̀rọ̀ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí BON Broadcasting Organizations of Nigeria òun ni BON. Kí ló dé bí BON ní ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn nígbà tí wọ́n fẹ́ ṣe ìdíje eré ìdárayá ilẹ̀ adúláwọ̀ All African Games wọ́n á wò pé gbogbo àwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn tó wà ń gbà wọn pé gbogbo wọn ò lè ní aṣojú lọ́hùn wọ́n á ní ẹjẹ́ á kóra wa jọ ká mú bíi 2-3 nu wa káwọn wà lọ́hùn gbogbo tí wọ́n bá wá taari káwa yòókù náà ká máa pín sí ìgboro níbi tá a bá wà ní tó bí BON nìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Bákan náà ó fún wọn láàyè láti máa sọ̀rọ̀ nípa nǹkan tí ó bá dàbí ìpèníjà fáwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ bóyá àwọn iléeṣẹ́ tí olùbánigba ìpolówó ọjà bóyá wọ́n fẹ́ mọ yàn wọ́n jẹ wọ́n á jókòó àwọn adarí BON yẹn wọ́n kọ lẹ́tà sáwọn iléeṣẹ́ wọn pé àwọn ọmọ ẹgbẹ́ wa báyìí wọ́n lè jà wọ́n lówó bóyá àjọ tó ń tọpinpin iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti àmójútó rẹ̀ tá a mọ̀ sí NBC bóyá wọ́n ti fẹ́ máa le jù mọ́ àwọn èèyàn irú àkókò kan sì tán láwọn kan jẹ owó ìsọdọ̀tun ìwé ẹ̀rí ìṣiṣẹ́ wọn tán ni wọ́n gbé àwọn iléeṣẹ́ ti pa wọ́n ti ẹ̀gbọ́n bíi 2-3 kan ti pa BON ló dìde tó ja ìjà yẹn tó kọ ìwé kó tó di pé wọ́n á padà jókòó wọ́n á fẹnu ọ̀rọ̀ jóná lórí ọ̀dà ẹjọ́ wọn lọ san ìdá báyìí inú iye owó ká ṣe iléeṣẹ́ wọn padà ṣùgbọ́n ní gbèdéke àkókò báyìí wọ́n gbọ́dọ̀ ṣe ìsọdọ̀tun ìwé ẹ̀rí ìṣiṣẹ́ wọn tá a mọ̀ sí broadcasting license pé wọ́n jẹ owó wọn san torí lẹ́yìn ọdún 5 èèyàn gbọ́dọ̀ ṣe ìsọdọ̀tun ìwé ohun tó ń pè ní renewal lọ́dọ̀ àjọ tó ń rí sí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ NBC lórílẹ̀‐èdè yìí bóyá wọn kan ti wá jẹ owó bí wọ́n ti jẹ bí ẹ̀ẹ̀mejì bóyá láti bí ọdún 10 ọdún 15 àwọn kan wọn sanwó ṣùgbọ́n wọ́n sì ń wò wọ́n ràn wọ́n fi gbèdéke kalẹ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹ̀bọ́n wọn á wò pé bójú bá ń pa kan ọ̀rẹ́ gbogbo wa lè jí ń pa pé ọmọ ẹgbẹ́ wa náà ni àwọn ẹni náà ẹ̀jẹ̀ á dìde ìrànlọ́wọ́ sí wọn bí wọ́n ṣe ń bá NBC sọ̀rọ̀ nọ́mbà àwọn iléeṣẹ́ náà sọ̀rọ̀ pé ẹ̀yin náà ẹgbẹ́gbèsè báyìí ẹ ṣe báyìí kí a lè pàdé ní agbede méjì ká lè yanjú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀. Àkókò kan wà tí NBC tí wọ́n ní àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yàtọ̀ sí owó tí wọ́n fi ń ṣe ìsọdọ̀tun ìwé ẹ̀rí wọn lọ́dún 5 pé wọ́n ó tún mọ́ fún àjọ náà ní ìdá 2 nínú ìdá 100 iye odidi owó tí wọ́n bá pa wọlé lọ́dún. BON náà ló dìde pé kò sí nítọ́jọ́ pé bẹ́ẹ̀ bá wo owó tá a fi ń ra nǹkan àmúṣagbára bíi dísù owó iná owó àwọn nǹkan míì tá à ń lò mọ́tò tá à ń lò àwọn irinṣẹ́ tá à ń dáná mọ́ láti aago 5 àárọ̀
ẹlòmíì di aago 12 ìdájí, ẹlòmíì títí di àárọ̀ ọjọ́ kejì. Ó yẹ dandan kẹ́ ẹ mọ́ ṣe àyípadà, ó yẹ dandan kẹ́ ẹ mọ́ pààrọ̀ àwọn nǹkan kan nù wọn lóòrèkóòrè kí iṣẹ́ yín kó bá lè já gaara, káwọn yín lè mọ rí gbọ́ dáadáa. Gbogbo eléyìí ẹ bá wa wò, ẹ mọ̀ bá ṣe ń ra epo tá a fi ń gbé ẹ̀rọ amúnáwá, ẹ mọ̀ bá ṣe ń san owó iná tá à ń lò àti àwọn nǹkan míì. Àwọn tí wọ́n yá ilé tí wọ́n ń lò wọ́n san owó ilé fún àwọn onílé, ẹ tún wá ní ẹ tún mọ̀ gba owó kan. Àsáwà lẹ́nu yìí nísìn yìí ò tí ì rí ìmọ́lẹ̀ ọjọ́. It has never seen the light of the day. We are still on it. Náà pẹ̀lú agbára bọ́ọ̀n tí wọ́n dí gàgà ibẹ̀ yẹn pé kò ní ṣẹlẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ yìí la tún gbọ́ wípé àwọn ìjọba ìbílẹ̀ náà tún sọ wípé iléeṣẹ́ rédíò tó bá ti wà níjọba ìbílẹ̀ àwọn òun náà tún ní iye owó tí wọ́n mọ̀ san lọ́dọọdún. Bọ́ọ̀ yìí náà ló dìde tó gbègbèsẹ̀ tako nìyẹn. Ṣé rí pé wọ́n ń ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí olùgbèjà fún àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ṣùgbọ́n àwọn iléeṣẹ́ gangan òní bọ́ọ̀n òun ló wà fún. Ṣùgbọ́n àjọ wo gangan ni ó mọ̀ wo bí àwọn òṣìṣẹ́ lẹ́nìkọ̀ọ̀kan ṣe ṣiṣẹ́ sí, òun ló bí Society of Nigerian Broadcasters lélẹ́yìí tí wọ́n gbé kalẹ̀ kó lè ṣe déédéé bí ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó NMA, ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùṣirò owó ICAN, ẹgbẹ́ àwọn agbẹjọ́rò NBA àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ míì bẹ́ẹ̀ Society of Nigerian Engineers. Ṣé gbogbo àwọn èèyàn táwọn ẹgbẹ́ wọn bá ṣe nǹkan tí ò dáa wọ́n lè gbé ìjìyà lé wọn lẹ́yìn tàbí kán ní kan sanwó ìtanràn. Nígbà kan ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó bóyá dìsìn kọ̀ọ̀kan kò rí bẹ́ẹ̀ mọ́ lẹ́nu lọ́lọ́ ìsúnmọ́ níbi ọdún méjì sẹ́yìn wọ́n ní ìgbìmọ̀ olùgbẹ́jọ́ tó yẹ pé tí aláìsàn tàbáwọn ẹbí rẹ̀ tán bá lọ fi ẹjọ́ sùn pé dókítà kan nílé ìwòsàn kan pé kò ṣe tó tó àti bó ṣe yẹ, bóyá ló jẹ́ káwọn pàdánù ẹni àwọn tàbí ló jẹ́ kẹ́ni àwọn pàdánù ẹ̀yà ara rẹ̀ kan, wọ́n ó gbé dókítà lọ síwájú ìgbìmọ̀ olùgbẹ́jọ́ tí wọ́n pè ní medical tribunal. Nígbà náà ọ̀pọ̀lọpọ̀ ìwé ẹ̀rí ìṣiṣẹ́ àwọn dókítà ni wọ́n gbà lọ́wọ́ wọn tí ò sí nǹkan tó tẹ̀yìn yọ nítorí pé ẹgbẹ́ tó ti fẹsẹ̀ múlẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n a dúpẹ́ wípé òfin tó ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tàbí Society of Nigerian Broadcasters ní Nàìjíríà ó ti la kíkà ẹlẹ́ẹ̀kẹta kọjá nílé aṣòfin àpapọ̀ orílẹ̀-èdè yìí. So kò tí ì dò àwọn ti fọwọ́ sí, ó kù kí wọ́n taari ẹ̀ sí ọ̀dọ̀ ààrẹ kí tí ilé aṣòfin méjèèjì bá ti yọ jókòó papọ̀ tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ láàrin àwọn ìgbìmọ̀ wọ́n taari ẹ̀ sí iléeṣẹ́ ààrẹ táàrẹ bá ti diwọ́ lù. Títí ọ̀la àbúṣù kan yẹ kí wọ́n parí. Èmi ọ̀mọ̀gbà tí ìwọ̀n máa jẹ́, ṣùgbọ́n àwọn tó ń ṣe kò kárí ìgbésẹ̀ yẹn wọ́n ṣe. Ọ̀mọ̀wé Yẹmisí Bámgbóṣé àwọn ni akọ̀wé àgbà fún àgbáríjọpọ̀ àjọ tó ń rí sọ̀rọ̀ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí BON. Wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ lójú méjèèjì tí wọ́n sùn tí wọ́n wo pẹ̀lú ìkúnlọ́wọ́ ọ̀mọ̀wé Yẹmí Fáròǹbí àti àwọn àgbààgbà kọ̀ọ̀kan, bàbá wa Ọlákùnrin àti àwọn míì wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Tó bá ti di pé ààrẹ bá ti buwọ́lù tó bá ti di òfin, SNB náà yóò dàbí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò, yóò dàbí ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ìgbàun. olùmọ̀sípàmọ́ kọ ìdánwò ká tó di ẹgbẹ́ ká tó join. bẹ́ẹ̀ni. àwọn tó ti wà ń bẹ̀ ńkọ́ yìí. àwọn tó ti wà ń bẹ̀ torí pé wọ́n ṣe àgbéyẹ̀wò ìrírí wọn iye ọdún náà ti fi wà lẹ́nu iṣẹ́ àti àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe. Bákan náà tí a mọ̀ pé tẹ́ bá fẹ́ dá àti mọ̀ ṣe bọ̀ ni wọ́n ń pè kò ń ṣe pé bí wọ́n ṣe mẹ̀ ẹ́ sí pé ipa wo ló ti kó, pé tí wọ́n bá tọ́ka sí ẹni pé agbóhùnsáfẹ́fẹ́ ni èèyàn mélòó ni ó dìde tí wọ́n sọ pé lóòótọ́ akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ni, ọdún mélòó ló ti lò, kí ni òye tó ní. so ọ̀rọ̀ tiẹ̀ kò ní dàbí ọ̀rọ̀ Yorùbá tó ní ọjọ́ wo la bí àkàrà tákàrà ń bímọ. àwọn ọmọ wo agbóhùnsáfẹ́fẹ́ bíi mélòó ló ti la ọwọ́ rẹ̀ kọjá tó yẹ pé ipasẹ̀ tí wọ́n kọ́ lọ́dọ̀ ẹ̀ náà fi di akọ́ṣẹ́mọṣẹ́ irú àwọn ẹ̀ náà fún láǹfààní. Bákan náà wọ́n fàǹfààní sílẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé àwọn tó bá láti lò tó ọdún 5 lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ pé wọ́n lè wá, ṣùgbọ́n o gbọ́dọ̀ ní ìwé ẹ̀rí tó jẹ mọ́ tẹ́ntọ́ kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Kò sí pé mo ka ẹ̀kọ́ nípa ètò ọ̀gbìn, ẹ má bínú ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ nípa ètò ọ̀gbìn tẹ́ wà ní ìlànà iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ torí náà mo ti wá lo ọdún 10 mo wá fẹ́ jẹ́ rárá, ìyẹn kọ́. wọ́n ń pè kankan ní basic requirement o gbọ́dọ̀ ní. Ìwọ tó bá wá níyàn o ti gbọ́dọ̀ lò tó bá ọdún 10 sọ́dún 15 lẹ́nu iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. àwọn tó ń fún láǹfààní àti wọlé ní wọ́ọ́rọ́wọ́ òun. ṣùgbọ́n lẹ́yìn tílẹ̀kùn yẹn ti tì tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ tí wọ́n ti yan àwọn adarí ẹgbẹ́ lápapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kódà ìpàdé kejì ẹgbẹ́ òun ó máa wáyé bóyá nínú oṣù yìí àbí oṣù tí ń bọ̀ nípínlẹ̀ Kano. ìpàdé àpapọ̀ kejì national convention wọn ó máa wáyé.
nígbà tí wọ́n ti lè ṣe yín ò tán gbogbo ẹni tí ó bá padà wọlé nísìn yàtọ̀ sáà tí wọ́n ti gba ìwé mo fẹ́ wọlé sọ́wọ́ tẹ́lẹ̀ o gbogbo ẹni tí ó bá padà wọlé nísìn yóò sì dánwò kódà wọ́n ti ṣe àgbékalẹ̀ àtẹ ètò ẹ̀kọ́ tí wọ́n mọ̀ kọ́ wọn bíi ti àwọn olùṣirò owó tí mo sọ lẹ́ẹ̀kan yẹn ṣàgbẹ̀ni tí ó bá di chartered accountant oríṣiríṣi dáyẹ̀tì àbí kí ni wọ́n ń pè òun ni ó ṣe ní ìdánwò èyí òun náà ń bọ̀ wá síbẹ̀ òun ní ìsìn débi pé wọ́n wà láǹfààní àti kọ̀wé torí wọ́n ti wà ní ìpínlẹ̀ káàkiri báyìí wọ́n wà láǹfààní àti kọ̀wé sí iléeṣẹ́ rédíò pé ṣe rí òṣìṣẹ́ yín tó kàròyìn lánàá ìkàkùkà lọ́kà o bí ẹ̀yin ọ̀bá lè gbégbèsè lé lórí àwọn ò gbégbèsè lé lórí eégún rẹ̀ gbọ́dọ̀ ṣẹ́ mọ́ fún oṣù méjì lórí afẹ́fẹ́ àti tó bá lọ ṣe àtúnṣe sí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó tó ń ṣe yẹn. níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ọ̀ lè gbọ́ ẹ tó ń ṣe rí dípò rí kó yẹ kọ́ bọ́ wọn tiẹ̀ nígbà láàyè ni mo rí ọmọ kan ní ọ̀nà àpáta. kì í ṣe bí ẹ la ṣe bí mọ́ ni. kò sí nǹkan tí ó wá mi ìfẹ́ gbàgbé bá a ṣe bí àwọn kan fi ń ṣe akọ. sọ̀rọ̀ ta kọ̀. inú ó wà ń bẹ àti pé àwọn òbí kan wọn ní àkíyèsí wọ́n ní kékeré láti pé kàn rókò tó bá dàgbà tẹ ẹbọ ní ọmọ gbà àwọn ọmọ kan ó ti mọ múra àwọn nǹkan yẹn wá ókè nígbà tí bàbá tèmi ò sọ rí tí màmá mi ò sọ rí níbo lèmi ti rí dípò rí ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ wà ìyẹn dàbí ọlọ́wọ́ ọ̀tún àtọlọ́wọ́ òsì ni ìyẹn yàtọ̀ síra wọn ó bá rí pé olówó pọ̀ ní ìsìn àní àìlámójútó òbí wà ń bẹ ọ̀rọ̀ ọjọ́ mi ònìyàn ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni wípé ó ní àwọn nǹkan kan tó ṣe kókó tí ẹni tí ó mọ gbóhùnsáfẹ́fẹ́ gbọ́dọ̀ ní àwọn àmúyẹ tó gbọ́dọ̀ ní àwọn nǹkan tá a bá lọ́dọ̀ ẹ̀ nínú ìṣe sínú ìwà sínú ìsọ̀rọ̀ sí tó gbọ́dọ̀ wà ń bẹ ṣùgbọ́n tó jẹ́ pé bí ìgbà pa ti fi ọwọ́ rọ gbogbo kìíní sẹ́yìn ní ìsìn torí pé àsáwọn ẹni tó ń rẹ̀ dùn àsáwọn ẹni tó lè pa àwọn èèyàn lẹ́rìn àsáwọn ẹni tó lè ṣàwàdà tó lè ṣàwẹ́wà. àṣẹyìn tí ó sì fún wa ní nọ́mbà staffẹ́ la sì ń rí àwọn apanilẹ́rìn tí wọ́n wá lórí afẹ́fẹ́ báyìí wọ́n pilẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ṣùgbọ́n apanilẹ́rìn làwọn gbé wọn sórí afẹ́fẹ́. gbogbo yẹn náà wà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ètò náà fi ṣe ṣebí Charlie Chaki àbí Chape ó wà lórí kinní tẹ́lẹ̀ kìí ṣe pé déédéé gbé sí pé kọ́ mọ́ sọ̀rọ̀ wọ́n ṣe bí ètò ní abẹ́ ẹ̀kọ́ ni gbogbo orí yẹn lè wà àwọn àwàdà kẹ́ríkẹ́rì àwọn bàbá àṣàlá nǹkankan ṣé wọ́n ní ètò fún wọn ni mo sọ pé iléeṣẹ́ rédíò tàbí tẹlifíṣàn gbọ́dọ̀ pín ètò ẹ̀ ní sọ̀rí kó ṣe déédéé nǹkan tí àwùjọ nílò nípa àròyìn ni o nípa ètò ni o kódà ilé ìjọsìn ó wà nínú ìlànà iṣẹ́ tí àjọ tó ń tọpinpin iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ gbé kalẹ̀ wípé ẹ gbọ́dọ̀ fún ẹ̀sìn kan ní ìpín tó ju ti ẹ̀sìn kan lọ tó bá di ọ̀rọ̀ olóṣèlú ẹ gbọ́dọ̀ fún ẹgbẹ́ òṣèlú kan láǹfààní tó ju ti àwọn ẹgbẹ́ rẹ̀ lọ gbogbo ìlànà yẹn ó wà ń bẹ̀. ọ̀dà nígbà tó sọ wípé àgbà wá láti ilẹ̀ òkèèrè wọn ká fi àṣà tiwa kún kí ló dé tí àwọn ìlú tí wọ́n ti ń sọ gẹ̀ẹ́sì ká ní láti ilẹ̀ gẹ̀ẹ́sì ni wọ́n ti gba iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n fi gbé wá kí ló dé tí wọ́n ibi tó yẹ kó ti lo is kí ló dé tí kò ṣe lo wọ́ọ̀sì mẹ́. níbẹ̀ mọ̀ pé àwọn ilẹ̀ gẹ̀ẹ́sì náà ló ní èbó. àwọn náà ní ẹ náà mò ń sọ wípé àwọn ló ní. ọmọ pé ó yàtọ̀ síra wọn ó kì í ká sọ ní Nàìjíríà ń bí náà kí ló dé tí a fi lè lo ọkùnrin ibi tó yẹ ká ti lo yìí fún ká sọ pé torí pé a fẹ́ fi tiwa kún ká sọ pé ṣì lálò fọkùnrin. èdè tiwa yàtọ̀ àṣà wa yàtọ̀ bá a ṣe ń lò ó ti wà nílẹ̀ rẹ̀. a lè fi tiwa a lè fi local content wa náà kún pé òkè lọ́dọ̀ tiwa o ọkùnrin ò ṣì láàmú lò fún obìnrin yìí ebi a fẹ́ ṣe kó ṣe déédéé ti tiwa lọ́dọ̀ wa ni. irọ́ ìyẹn ò kò kí dáadáa. bákan náà ló ṣe rí nǹkan tí mò ń sọ gangan nìyẹn bákan náà ló ṣe rí àní tá a bá ti pè ní òfin àti ìlànà tó lè jẹ́ kán mọ̀yàn ní ẹni tó mọ nǹkan tó ń ṣe lẹ́nu iṣẹ́ rẹ̀ àyàfi kéèyàn tẹ̀lé béèyàn ọ̀bá wá tí ì mọ̀ kó wá ibi tí ó ti gbà dánilẹ́kọ̀ọ́ nípa ẹ̀ mọ́ bá bíyàn kéèyàn tó tún ara rẹ̀ bí lórí nǹkan tó ń ṣe ní ilé ẹ̀kọ́ gíga ìwé ẹ̀rí tá à ń gbà nílé ẹ̀kọ́ gíga kò pọn dandan kó jẹ́ pé n ta kọ́ yẹn lálọ́ fi ṣe ṣùgbọ́n à ń gba ìwé ẹ̀rí
torí àwọn tá a ti là kọjá nígbà tá a wà ń léèwé pé ibi tá a bá ti padà bára wa ká lè ṣàmúlò ọgbọ́n ìrírí òye àti ìmọ̀ tá a kàn ká fi lè ṣe déédéé níbi kí tá a bá bá ara wa so that you fit into the system wherever you find yourself. That's why they will tell you at the end of your education in the university or any tertiary institution that you are found worthy in character and learning. Learning gangan ló bá lọ àgbẹ̀ ẹ̀kọ́ ni ṣùgbọ́n character ni ó ṣáájú ńgbà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan tó yìnbó ń pè ní adaptation ó lọ kọ́ ẹ̀kọ́ láti lè lo ìrírí tó ní o kó fi wá wò pé ibi tó o bára rẹ bó ló ṣe gbé nǹkan kalẹ̀ tí ó fi ṣe déédéé ibi tó o bára rẹ tí ìwé ẹ̀rí wà fún nìyẹn. Kì í ṣe pé torí mo kọ́ ẹ̀kọ́ nípa èdè Gẹ̀ẹ́sì ó wá dandan kí n gbàṣẹ́ tíṣà ṣùgbọ́n mo kọ́ ẹ̀kọ́ nípa èdè Gẹ̀ẹ́sì wọ́n á gbé mi sí ilé iṣẹ́ tí wọ́n ti ń fi rí rọ nǹkan wọ́n ní kí n máa ṣe gbá bí akọ̀wé tàbí alámòjútó ètò àkóso wọn bẹ̀ bóò ni màá ṣe kọ́ ẹ̀kọ́ tí màá fi mọ̀ pé bí wọ́n bá gbé déwájú mi pé ibi tí wọ́n ti lo irin 2 inches tí wọ́n ní 1.5 inches ni wọ́n lò ń bẹ̀ bóò ni màá ṣe bí ó tilẹ̀ jẹ́ pé mi kọ́ iṣẹ́ ńlá ti bẹ̀rẹ̀ bóò ni màá ṣe ní nǹkan tí màá fi bá wọn jiyàn pé rárá 1.5 inches kọ́ lẹ́ lò ń bì 2 inches lọ́yẹ́kẹ́ lò ń bẹ̀ tí màá sì dúró lórí tí mò ń sọ ìlànà pé ó dá mi lójú ẹ̀kọ́ kún ẹ̀kọ́ ni mo ti bára mi níbi tí wọ́n ti ń fi irin rọ nǹkan ṣùgbọ́n ẹ̀kọ́ nípa èdè Gẹ̀ẹ́sì ni mo kọ́ ó dandan kí n lọ mọ̀ wá àwọn ìwé tàbí ojú òpó ayélujára ti wá sí àwọn ojú òpó ayélujára tí màá ti lọ kà nípa steel construction láti lè bá gbà mu ṣe déédéé ibi tí mo bára mi. Ọ̀pọ̀lọpọ̀ gbà a rí àwọn láwọn ọdún pípọ̀ sẹ́yìn mi mọ́ nísìn ara wọn tí wọ́n kọ́ nípa ẹ̀kọ́ nípa ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi RK tí wọ́n bára wọn nílé ìfowópamọ́ àwọn ìtàn ká Yorùbá tí wọ́n bára wọn nílé ìfowópamọ́ mo mọ àwọn tí wọ́n gàgàgàgàgà lẹ́nu sẹ́yìn tí wọ́n gba ìgbéga tí wọ́n di gíwá àwọn ẹ̀ka kọ̀ọ̀kan nílé ìfowópamọ́ wọn láì ṣe banking and finance. Of course. Ṣùgbọ́n láti gbàdégbà wọ́n ń kọ́ra wọn àwọn iléeṣẹ́ yẹn náà tó ń ṣe ìrànlọ́wọ́ ìdánilẹ́kọ̀ọ́ fún wọn àwọn yẹn náà wọ́n mú àwọn ìdánilẹ́kọ̀ọ́ yẹn wọ́n mú un lò àníṣe bí wọ́n bá bí ni ẹ jẹ́ á túnra wa bí. Yeah, thank you so much for coming in today. But before you go, as the general manager of Pensioners FM, I want you to give a very short advice to the Ibadan broadcast industry. Just a very short advice. Okay. I want to say that today we have so many broadcasting houses, especially radio in Ibadan, in Oyo State, and even in Nigeria. I've even lost count in Oyo State, especially Ibadan here. But I know they said we are about 50 something now, yeah. or maybe totally in Oyo State, maybe about 65 yeah. or going to. You see, I think it is. The time has come for us to jettison individualism and come together, share ideas, cross-fertilize ideas, assist one another on how best we can run our industry for the benefit of all. If you are managing a radio station and I see something good in your station and you are doing, there's nothing stopping me from coming to you to guide me. That is me. That is what I do mostly, and that's what gave birth to Media Transformative Group. That's our focus: collaboration, cross-fertilization of ideas, training for our members of staff. Tí ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan tí gíwá wọn tó bá wá sí ọ̀dọ̀ mi tí mo mú abala ìpawówọlé bá ń kọ́ àwọn òṣìṣẹ́ mi lẹ́ka ìpawówọlé ọ̀dọ̀ mi bó ṣe ń ṣe lọ́dọ̀ ẹ̀ àtàwọn ìlànà tí wọ́n lè tẹ̀lé bó la ṣe kọ àpilẹ̀kọ tá a gbé fún ilé-iṣẹ́ tá a fẹ́ kó wá polówó ọjà tó yẹ pé wọ́n rí wọ́n ní akàṣà alíkà agbọ́dọ̀ bá ń ṣe ni bó la ṣe ń kọ tiwa tẹ́lẹ̀ bó lẹ ṣe ń kọ tiyín láì sí ìbẹ̀rù orogún òwò. Wọ́n ní kárìn ká pọ̀ ìyẹn ni èrè ń bẹ nínú àjọṣepọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀.
nǹkan tí àwa ṣe àgbékalẹ̀ media transformative group fún òun nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí iléeṣẹ́ rédíò méje òun ni ó wà lábẹ́ àkójọpọ̀ tó sì jẹ́ pé à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ fúnra wa. Ó lè mọ́ tí ìyọjú síta káwọn èèyàn máa rí nísìn, ṣùgbọ́n lọ́nà kan tàbí òmíì àti mọ̀ nǹkan tá à jọ ń gbé ṣe láàrin ara wa. Tilẹ̀kùn mọ́ àwọn míì náà wọ́n bá ṣetán láti wá níwọ̀nba àgbà tí ọ̀rọ̀ wa tó bá ti yé wọn. Àjọṣepọ̀ tó gúnmọ́, collaborative effort must exist among radio stations, especially in this Ibadan. Yes, we have giants. We don't need to deceive ourselves. We have giants, but those giants can help the rising ones too to rise. Ṣùgbọ́n business rivalry may not allow that to happen unless you have people of like minds that you, individual or collectively, you can come up with a certain level of understanding on what you want to do. Àjọṣepọ̀ dáa lọ́pọ̀lọpọ̀. Bí nǹkan ṣe bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ pàápàá àwọn iléeṣẹ́ rédíò, àwọn kan ti gòǹgò, wọ́n ti gàǹgà, ṣùgbọ́n kán mọ̀ wò ó pé àwọn ò fẹ́ bá wọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, àwọn ò fẹ́ bá wọn ṣe torí pé ẹni tó mọ̀ yìí ó lè má mọ̀ yìí. Ẹ ti gòǹgò, ẹ ti gàǹgà, ẹ ti tóbi, ṣùgbọ́n àwọn kan wà tẹ́ rò pé ẹ mọ̀ tó yẹ pé lára àwọn tí wọ́n ṣẹ̀ ń dìde bọ̀ tẹ́ bá jọ lájọṣepọ̀ nínú ọ̀rọ̀ tó bá jáde nínú àjọṣepọ̀ yín, ó ṣeé ṣe kẹ́ rí nǹkan tẹ́ mọ̀ lé lórí tí ó tún mú àgbéga bá nǹkan tí ẹ̀yin ń ṣe. Eléyìí ni èròǹgbà tiwa àti àfojúsùn wa ní Media Transformative Group. Okay, thank you so much for coming. Thank you for having me. Yes, till next time, of course, like I said, you can follow us on all our social media platforms at Primus Media City on Instagram, at Primus Media City on Facebook, on X, Primus Media City, and Primus Studios on YouTube. Remember to click the notification button as you await different content coming your way. Israel Babala is my name. I say, I bow out.